أعوذ بالله من الشيطان الرجيم ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون ati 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 ati
ní káàkiri látàárọ̀ tó ti rẹ́ everybody ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ́ jáde kọ́lọ̀bàlẹ̀ pẹ̀lú akọ́sàn ní kọ̀ọ̀kọ́ wa ní ayé lẹ́ẹ̀kanù òun láti gbé àmúsọ̀rọ̀ pa níbi wa nínú aleṣàlátù ọ̀sálàm àtàwọn ẹ̀kọ́ táàrí gbọ́yé nínú gbèsè ayé rẹ̀ ayé lẹ́ẹ̀kanù mú sọ́tù nù ọlọ́ni kọ́lárọ́ bí nùhùn ti ń sọ̀rọ̀ bọ́ tẹ́lẹ̀ àti tún yẹn lọ ní jẹjọ ní part one anábìnú ní kọ́lárọ́ bí ní dáhùn tó kọ́ omi lẹ́yìnlá ń wọ́n náà rọ́ fífi ọlọ́run ilẹ̀ lẹ́yọ kan pọ̀ ń lọ́ba tí tọ́jú ẹni ọlọ́run rọ́gbù òun lọ dá tí sì tọ́jú ẹ̀dá anábìnú wa ní ọlọ́run ọba mi olùtọ́jú mi èmi ní òwú tó ń wò yìí a ní ní ọlọ́run àfi kí yà sí ló fi jíṣẹ́ ìwà ń lọ ọ́sọ̀ pé ìnídà àtúkọ́ mi wọ́n mú pé àwọn ìjọ mi láìlà ọ̀sán òru máa pè wọ́n ẹjọ́ kan tọ́lọ́ni ẹsẹ̀ lọ́sàn lóru mò ń pè wọ́n mọ̀ ń pariwo wọn anábìnú òun lójọ́ fọba tó wulẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ so ẹ ń jẹ́ kó yẹ pé òun kéékèèké òun ṣe wá sí i fún wọn àtọ̀sán àtòru kí wọ́n lọ ṣẹlẹ̀ sí wọn. fàlàfíà sí ní ọ̀dùnà. yóò bá lásẹ̀ níṣẹ́ rẹ̀ nípa rí súrọ́tù
tauba e pari suratu tauba elomi ma elomi ba se se wa si to je wa se olohun be anabi be elomi o ni fe gbo o le ko lori kini o le ni won gbo nti won ku gbo ko ni je ba le jo ku fun sugbon to ba fe gbo pe won fi se oro won bura ma won se gba won se pe ami e wa gba si la gbojo o awon yo ya wa awon yo ready lati gbesi elomi to e kun ti se wa si ni yo mo bu si ma pe do ko nle nbo lo so ni pa ni sugbon to ba la Olorun ni wa idha ma unzilati suratun Emma, bow, a good bow, Was run to love.
mo tun se pasara da wa pelu mi se eto abẹ lo mi soro koro ba islam se bayi se bayi ni ti koro ni baba mo te koro ni baba mo tun pari wo gugu method ni mo lo eh ba kun tustagfiru rabbakum anabi no woni wo olorun gbo ti mo so in ti mo so fun na ni pe istagfiru rabbakum ayin lala foriji e wa tu ba mo odo olohun e tu ba mo odo olohun eh inna kana ghafara jamaa e je wa nu o wa tu ba lo odo olohun itinu so nu istaghfiru rabbakum e wo olohun oba yin lala foriji tu ba ko to e tu ba lo odo olohun awon afa won ni kini en pe ni tauba onu ẹni tẹ́ríkò zambi lè kúrú ìhín wà nádámù aláàmà fárọ̀tà mínú kíyàn ó bí ẹsẹ̀ ìdúlẹ̀ nítorí pẹ́sẹ̀ ọ̀gá ọ̀gá ẹsẹ̀ ní kásẹ̀ bọ́ ọ̀gá ẹsẹ̀ mọ́ kọ́ wá gbùdúlẹ̀ nítorí pé ó hàn orí ìbú lẹ̀ bọ́ ọba tó dá wá lóhun ọ̀fẹ́ ẹ̀hẹ́n kọ́ wá sí wa wà nádámù aláàmà fárọ̀tà mínú ohun tó ti wá sí kọjá lọ tó ti sí kọjá lọ bẹ́ẹ̀ kọ́ wá máa bá mi jẹ́ lórí ẹ̀ kì í tún ṣe kóòtù wa máa ń sọ ẹsẹ kẹ àwa nígbàtà wà fún mutí nígbàtà fi ń ṣe ìsinmi kò ní ìdí ẹ ló jẹ pé kọ ẹgẹ nìkan lè bọ ọta kọ ọmọ dásì ní tẹnìkan ti ṣe lọ. Àwọn afọ àníbà wà ní azimatu wà látẹ̀lẹ́ kí ni mo á wà dátì so kéèyàn ó sì ní dìtàmísẹ̀ pé òun ò tó ní padà bẹ́ẹ̀ àbọ̀ òyìn tó wọ́n wà sọ di pátápá sòun nu. Èyí tí wọ́n ń pè ní ìmọ̀mù wa jòjá ni àwọn ní tí wọ́n ń pè ní túbá òun náà ní àrùjọ ìlà lọ́la so kéèyàn padà sọ̀dọ̀ ọlọ́run pẹ̀lú títú kókó ìtakú ti ẹ̀sẹ̀ lọ́rùn tó wà nínú ẹ̀mí ẹ̀yìn ṣe má so àwọn àfáà wa ní ìtumọ̀ túbá ọ̀nà mẹ́ta ni máa ń gbà wá àkọ́kọ́ ànádámù ìkábàámọ̀ ẹ̀ẹ́kejì kéèyàn ò ní determination lórí kó wọn ò ní padà lórí nítorí ọba lè kọ́ lápọ̀ fún un ẹlẹ́ẹ̀kẹta kéèyàn wá sí ṣáàyò kó gbìyànjú láti dá ntọ́jẹ́ nǹkan àbùsí yẹn padà so kéèyàn ò gbìyànjú bẹ́ẹ̀ so n tí a ń pè ní túbá òòlù àwọn àfáàwọ̀ adékúyà pé nínú alukur'an kẹrin nínú alukur'an kẹrin tọ́nà ọba lè kọ́ lábá mú túbá wá kẹ́límà táwbà so ọ̀nà mẹ́ta ni mo ń gbà wá àkọ́kọ́ a máa wá nítumọ̀ àtàjáwìsì wà ní áfúrú ìṣàmójúkò túbá lè wá tọ́nà ń bá lò bá ní gbólóhùn táwbà ó lè wá nítumọ̀ ìṣàmójúkò tí ọlọ́run bá fẹ́ẹ́ lò nílò ìṣàmójúkò kámójúkò mi láì fi èèyàn yóò fi ààlà sí i fàtàbà aláìkún mo ti mójúkò fún yín tó bá ti lò báwọn fàtàbà aláìkún tó bá ti lè ro túbá pẹ̀lú gbólóhùn àlá ṣe túmọ̀ rẹ̀ ni pé mo mójúkò fún yín ó dé ní a máa túmọ̀ àrùjú wálé ìnáàbà ìpadà sọ́dọ̀ ọlọ́run túbá a máa túmọ̀ rẹ̀ tí a bá ti lo ìlà sí inú èdè lárúbáwá tí a bá ti lo ìlà ọlọ́run ni wà á túbú ìlà ọlọ́run yìí jẹ ní a. Wà á túbú ìlà ọlọ́run yìí jẹ ní a. Ẹ wá túbú ọlọ́run bẹ̀rẹ̀ ṣe wádọ̀ ní ìlà ọlọ́run tọ́nà àwọn tí a bá ti lo ìlà tó pẹ̀lú túbá ní tí ó máa tún ni pé ìṣẹ̀yí padà lọ sọ́dọ̀ ọlọ́run ẹlẹ́ẹ̀kẹta oná ní ànádámà ó ní kíyàn kábàámà wọn ò ní lò pẹ̀lú àlá kò sì ní sí ìlà bẹ́ẹ̀ wọn ò ní lò pẹ̀lú ìfọwọ́sẹ̀ kankan nígbà ọlọ́run sọ pé fa ntúbi tún tẹ́ ẹ bá ti kábàámà tẹ́ ẹ kábàámà lórí tẹ́ ẹ bá ṣe yọ ọmọ túmọ̀ ànádámà nù so bó ṣe wá nínú alukur'an kẹrin mu àìmíyáyà àìmíyáyà ọlọ́run fún wa sọ̀rọ̀ túbá nù alukur'an kẹrin ìtàlẹ́bí wa ní wà sọ fáwọn èèyàn rẹ kágbádì sí díẹ ó ń ṣe ọlọ́run sọ́lọ́lá àlẹ́ ọ̀sẹ́lá ìtì ní òun pọ̀ wá sí náà ní ohun tó túbá gbogbo ọ̀nà ìtumọ̀ túbá láti ẹ̀ta tó lè gbà wá òun náà ní ohun náà pọ̀ wá sí ànábì ní yá arákùnrin káwá bá nìbí ó ní yá ọ̀ṣun lọ́gbà
you is your Lord. I had no use the name. Any call can work. Only man says it. Call up. You could have Ali. Summa you stand if you mean who are you? Call. You for Allah who are you? Tabu Ali. For your own, for your name, for your Tabu Ali. Summa you stand if you mean who are you? Tabu Ali. So. And I mean, cause of it. Any call. Oban says it. And I mean, go for it. You talk to Tout pas la dire. Tout tu vas à la vidéo politique. Tout pas la dire. Tout tu vas à la vidéo politique. On se voit pas ni. Voilà, il y a même le lot. Hatta, t'as vu. Alors, on va aller que là, on y a un diable pour nous dire. T'es parti, tu vas. Si tu as vu, tu vas, mais t'es parti là, tu vas, alors nous, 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 bi isnad hasan hadisi usi Allah no sallallahu alaihi wasallam anabi ninu hadisi abi urero o se Allah ni innal abda sayri idha akhta nuqtat fi qalbihi nuqtatun sauda teru ba se mistake to sa se to se Allah no lo kan got dudu sinu emi re won kan le to wa ya to wa tuba olohun ni mo pa mi re to wa to lo se bi pada mo tun se kini o mo kun kan dudu sibe o fe yin pe ese iman blacking emi ni okan temi ya ba ti wa blacked o si wa ti ani sibi mo o le gbo ma emi awon bidia de se nko mi bidia ke ne nbo gbo mi be na ma won ta ke nisi emi e ti wa blacked ko le gbo ila insha Allah anabi ni inna Allah azza wa jalla yabsutu yadahu bil layl inna hadith abi Musa al ashari olohun ma nte owo re le la le bayi yo ma ko ju wo pe ta lo sasisi la le to fe wo lo la fun ji si ki le o to mo ko won ba tu ra re to ba tun lo se olohun ko te wa le ko gbo awon ololu osan ra dada to fe wo lo la fun ji la sa le kí ló lọ́wọ́ ìgbà tó bá rẹ̀ ànábì ní bí ó ṣe máa wà ní hátà tátìlú ashams mímọ̀ lórí bíhá ó dìjọ́ tí òòrùn bá tó lọ ọjọ́ níbi tí máa ń wọ̀ ìjọ náà gbogbo ẹ̀ bá lòun tó bá lọ́wọ́ ìgbà tó bá rẹ̀ mọ́ títí lẹ́kọ̀ọ́ kódà náà àdúsá bílẹ̀ nínú wa ànábì ní ọlọ́wọ́ bá lè kọ́lá yọ́ máa gbà tó bẹ́ẹ̀rù máa tí bá ti ń pọ̀ kàkà fún ẹ tó wá lòun túbá kò sí túbá àtàwọn bí òun lẹ túbá gan òun lẹ sí kíni ó ti la. sígbọ́n àti ìbò mi nínú ìfọwọ́ kù sá kíta ó ní tó bíyà bí náà dámà táníyà mọ̀ fí máa ní. mọ̀mọ́ níbi àdámà ìlà ń sọ yìí ìlà ń sọ yìí tó bíyà bí náà dámà túbọ̀ lọ́dọ̀ ọ̀nà ẹ̀jẹ̀ gba náà túbọ̀ wá sẹ́nà bíi níwù sí báwọn ìgbẹ̀rẹ̀ nípa kólé tó ṣe tẹ́bi fi irú rọ́ á sọ àǹfààní túbọ̀ àwọn ọmọdé gbogbo fẹ́ sọ̀rọ̀ túbọ̀ dáadáa bá mọ̀ níwù jẹ́ kó yàn kí tẹ́ ẹ bá túbọ̀ táwa náà bá túbọ̀ kémi ń tọ́lọ̀ níwù sí fún wa solúṣẹ̀ kọ́ ni gbogbo ń tà ń sè fọ́ sẹ́ńtì ọ̀hún dáná wa tó fi lórí ẹ ti ń sọ̀rọ̀ à ń fa gbọ́ ọlọ́run yá síbi tọ́lọ̀ fi á sí la wa tòbíyá bí náà dámà tí àkókò àkókò tí a ń sọ ọmọ ẹwà máa gbọ́ anábì sọ́lọ̀ láàrẹ̀ ọ̀sẹ̀ ńlá ó ń sọ ọlọ́run sọ́lọ̀ láàrẹ̀ ọ̀sẹ̀ ńlá nínú àdéhìí abdullahi ibn umar radiyallahu anhu wọn arákùnrin kan wá bá nàbí ó ní wà nàbí
ini asobu tu zamba adina modese to po ese yi tobi ese tobi fa hal min taubatin anabi solo ni bu yini ni jona lo anabi obiri ese re kini wa fa wa di ese ese si e e ja tin wa di e kilo fe tan wa di ni kesi te ba tan wa di je kesi di je gada eni wa ba na jona na bi wa la mo da ona la mo da solo ni bu yini to e ko wa ni mo ni amo bi ya mo roro ni ka bo ni si wo lo fe oba to da wa ti sa din doko si woro to ni ri oje o ledi ki wa bra mo roro ni si toma tata ni re o ti kole asi ti mi re toma wa ni pe ah e ba wo wa ni mo ta a lo le ya wo ya wo ti oi ah ana bi o so ta ka e bi ki la na bi so fun ana bi ni allaka min ummi so ni ya laye number 1 to lo ni lo lo ni ki ti re laye o bi re ni fa allaka min ummi njo ni ya laye iya na yo jala bi ma ko yen so o mo lo mo te ri ya re ni se ana bi ni so ni ya laye eni ni ah la o mo ni ana bi ni fa allaka min khalatin o la mu lo ya lo be ri abe gba ya lo be ri to e pe gba ya re o ni na o ni ana bi ni fa bi roha lo si da da si da da to ba si ku se se to me da la yo lo mo ri e je asimu ni wa de isirada so mi je da ko se yo mi je asira di sele o suna lo ra di si yi so suna to wa ri ni o wa la bu lo mo se so bi mu te wa ni e ma si suna o ko ni to ju ya o ko ni sirada so ju iro le pa e yi go mo pata e mo wo bi to a so o fe ko lo wo fori je o wa na america o wa london o wa ni nkan o ran ti ye e ma ran ti babe o tun sa bu ko lu o ti a wa la dadi ti ko lu mo mo ke lo ebo yi si ah o wa wi igbe mi o si lo bi laye ki o to fi le si dada si o ni o sa do afọ ti mi ti mu fa bi roha adua mo ya ju egberun adua eni mo lo mo wan se kini ka ba ta wa su njo ba fe se exam bayi o su o ma je ta fe bere exam bayi la ro do ne iwa mo ti mo mi sa ni ko gani so mi pa bere pa la ro yo mo ti mo pe adua jo te yi ah e so ni ni e pa si ti wa je bayi ba ti ko ti mo mo so ba ta be su e bi ti pa si te mi o ti sa adua bi ko si tutto la na mi be ni e ya lo n de se la e se la e se la fa allaka min ummi ijo ni ya laye oni la ah oda iya re ti ku bi ya ba ku iya ni ku elomi na wa nbe bo o wa ni bi to ru o wa ko so bi e laye ma olorun me bi ma o jare ko bi ki olorun ki olorun o jara re ko nbe on tori ko olorun lo le bi lo wa jara ko bi ki olorun olorun no so wa dra ko je gbe lo nje ki wala en to ye ke si da da si da yi afa sunna afa sunna ni o ja yin si bi det ko ju bi olorun asi ayo ala yi kan so ta gbara o to mo ko in ta gbara musa bi o fi ka anabi wa musa le salatu sala ti o fi ka fira ona se bi to ri da da o bi ti se ya ni sa bra fun pe agbara o to ni ko ba ni bi musa se wa lori are to o ta lo si je fun musa ti ba ma ko wa lori are o ta lo to ma je ya ni sa bra fun pe agbara o to ni ka olorun si nga afi gba tolorun musa ko wa ni bayi agbara bi o ka kini ni owo be mi ko bi titi ni ko te et ko ta re et ko ta wa lo da wo bi wa ma jo lo ru bo loju ma jo lo ru bo loju anabi ni fa bi roha ko si da sa bo ye ngba to bi ara yi mo gbugbu e to ni ko da olorun ti ko ri jo anabi o ma bi ni se gbugbu e da ti ba ba na spread di ese teni kan ti se ka ki ninu en jo kan ibinu wa jo olorun ni tọrọ náà ògbé náà gbójú kò mbẹ bẹsẹ sí ló tóbi tó alánàbí ní ìyá rẹ làkúrídìí rẹ ọwọ alẹláyé má ọlẹgbà ìyá ni o àbúrò ìyá ni o anabi ní fabir rọha lọ sí dáadáa sí sallallahu alayhi wa sallam lórí ọrọ tútù bá ònù o ń ṣe ọlọrun
sallallahu alaihi wasallam anabi waje ko yi wayike kullu ibn adam khata'un wa ba bugo ma ni adam patta un lazisi wa khayru khata'ina tawabuna en to wa lo ni juma lazisi e dale ti man tuba ele ka baba wa woni fori ji mi olohun ko tuba fori ji wa Fa kulitu staghfiru rabbakum
katun bo le kesi astaghfirullah al azim astaghfirullah al azim alladhi la ilaha illa hu alladhi la ilaha illa hu al hayy al qayyum wa atubu ilayhi anabi ni emba sobam olorun ba ni ko si kini o yo fori ese re jin yo fori ese re jin afan olorun be lo gbogbo ese wa pata olorun ba eto la ku fori re jin wa ko la do ka so re a ko la gbonu la ilaha illallah a anabi wa nuhu alayhi salatu wassalam o wa so do wa ko le tustaghfiru rabbakum Allahumma maghfiratuka awsa'u min dhunubi wa rahmatuka arja indi min amali alamin yo tumi to do wit ku alamin ma lo lo ti fori jo ko be ese re anabi ni wa do ki fa ko ni tu staghfiru rabbakum ayara nigeria gbogbo apata eje atuba ki ani toro won se fa ta ba suba
kìí ṣe yorùbá abẹ kìí ṣe fúlàní. Alábìnú ni yóò ṣe lè sàmá àlẹ́ ikú mi lè rọ́rọ́.